Àwọn onídàájọ́ orí kejì láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 23. Áńgẹ́lì Olúwa sì ti Gígálì gòkè wá sí Bókímù, ó sì wí pé, èmi mú yín gòkè láti Íjíbítì wá, èmi sì mú yín wá sí ilẹ̀ tí èmi ti búra fún àwọn bàbá yín. Èmi sì wí pé, èmi kì yóò dá májẹ̀mú mi pẹ̀lú yín láéláé. Ẹ̀yin kò sì gbọdọ̀ bá àwọn ará ilẹ̀ yìí dá májẹ̀mú. Ẹ̀yin ò wó pẹpẹ wọn lulẹ̀, ṣùgbọ́n ẹ̀yin kò gbọ́ ohùn mi. Èéha ti ṣe tí ẹ̀yin fi ṣèyí? Nítorí náà èmi pẹ̀lú wí pé, èmi kì yóò lé wọn jáde kúrò níwájú yín, ṣùgbọ́n wọn ó jẹ́ ẹ̀gún ní ìhà yín, àti àwọn òrìṣà wọn yóò di ìkẹ̀kùn fún yín. Ó sì ṣe, nígbà tí áńgẹ́lì Olúwa sọ ọ̀rọ̀ wọ̀nyí fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ènìyàn náà sì gbé ohùn wọn sókè, wọ́n sì sọkún. Wọ́n sì pe orúkọ ibẹ̀ náà ní Bókímù, wọ́n sì rú ẹbọ níbẹ̀ sí Olúwa. Nígbà tí Jóṣúà sì ti jọ̀wọ́ àwọn ènìyàn lọ́wọ́ lọ, olúkúlùkù àwọn ọmọ Ísírẹ́lì sì lọ sínú ilẹ̀ ìní rẹ̀ láti gba ilẹ̀ náà. Àwọn ènìyàn náà sì sin Olúwa ní gbogbo ọjọ́ Jóṣúà àti ní gbogbo ọjọ́ àwọn àgbà tí ó wà lẹ́yìn Jóṣúà, àwọn ẹni tí ó rí gbogbo iṣẹ́ ńlá Olúwa tí ó ṣe fún Ísírẹ́lì. Jóṣúà ọmọ Núnì ìránṣẹ́ Olúwa sì kú nígbà tí ó di ẹni 150 ọdún. Wọ́n sì sìnkú rẹ̀ ní ààlà ilẹ̀ ìní rẹ̀ ní Tímónátì-Hérésì ní ilẹ̀ òkè Éfráímù ní àríwá òkè Gáṣì. Àti pẹ̀lú a sì kó gbogbo ìran náà lọ sọ́dọ̀ àwọn bàbá wọn. Ìran mìíràn sì hù lẹ́yìn wọn tí kò mọ Olúwa tàbí iṣẹ́ tí ó ṣe fún Ísírẹ́lì. Àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe búburú níwájú Olúwa, wọ́n sì ń sin Báálímù. Wọ́n sì kọ̀ Olúwa Ọlọ́run àwọn bàbá wọn sílẹ̀, tí ó mú wọn jáde láti ilẹ̀ Íjíbítì wá. Wọ́n sì ń tọ ọlọ́run mìíràn lẹ́yìn nínú òrìṣà àwọn ènìyàn tí ó yí wọn káàkiri. Wọ́n sì ń fi orí wọn balẹ̀ fún wọn, wọ́n sì bí Olúwa nínú. Wọ́n sì kọ̀ Olúwa sílẹ̀, wọ́n sì ń sin Báálì àti Astarotu. Ìbínú Olúwa sì rú sí Ísírẹ́lì, ó sì fi wọ́n lé àwọn akónilóhùn lọ́wọ́ tí ó kó wọn lẹ́rú. Ó sì tà wọ́n sí ọwọ́ àwọn ọ̀tá wọn yí káàkiri, tó bẹ́ẹ̀ tí wọn kò lè dúró mọ́ níwájú àwọn ọ̀tá wọn. Níbikíbi tí wọ́n bá jáde lọ, ọwọ́ Olúwa wà lára wọn fún búburú, gẹ́gẹ́ bí Olúwa ti wí àti gẹ́gẹ́ bí Olúwa ti búra fún wọn. Ojú sì pọ́n wọn púpọ̀ púpọ̀. Olúwa sì gbé àwọn onídàájọ́ dìde tí ó gbà wọ́n lé ọwọ́ àwọn ẹni tí ń kó wọn lẹ́rú. Síbẹ̀síbẹ̀ wọn kò fetí sí ti àwọn onídàájọ́ wọn, nítorí tí wọ́n ṣe panṣágà tọ ọlọ́run mìíràn lẹ́yìn, wọ́n sì fi orí wọn balẹ̀ fún wọn. Wọ́n yí padà kánkán kúrò lé ọ̀nà tí àwọn bàbá wọn ti rìn. Ní gbígba òfin Olúwa gbọ́, àwọn kò ṣe bẹ́ẹ̀. Nígbà tí Olúwa bá sì gbé àwọn onídàájọ́ dìde fún wọn, Olúwa sì wà pẹ̀lú onídàájọ́ náà, òun á sì gba àwọn kúrò lé ọwọ́ àwọn ọ̀tá wọn ní gbogbo ọjọ́ onídàájọ́ náà, nítorí tí Olúwa káàánú, nítorí ìkérora wọn, nítorí àwọn tí ń pọ́n wọn lójú tí wọ́n sì ń ni wọ́n lára. Ó sì ṣe, nígbà tí onídàájọ́ náà bá kú, wọ́n á sì padà, wọ́n á sì bá ara wọn jẹ́ ju àwọn bàbá wọn lọ, ní títọ ọlọ́run mìíràn lẹ́yìn láti máa sìn wọ́n àti láti máa fi orí balẹ̀ fún wọn. Wọn kò dẹ́kun ìṣe wọn àti ìwà gidi wọn. Ìbínú Olúwa sì rú sí Ísírẹ́lì, ó sì wí pé, nítorí tí orílẹ̀-èdè yìí ti ré májẹ̀mú mi kọjá, èyí tí mo ti pa láṣẹ fún àwọn bàbá wọn, tí wọn kò sì gbọ́ ohùn mi, èmi pẹ̀lú kì yóò lé ọ̀kan jáde mọ́ kúrò níwájú wọn nínú àwọn orílẹ̀-èdè tí Jóṣúà fi sílẹ̀ nígbà tí ó kú, kí èmi kó lè máa fi wọ́n dán Ísírẹ́lì wò, bí wọn ó máa ṣe àkíyèsí ọ̀nà Olúwa láti máa rìn nínú rẹ̀, bí àwọn bàbá wọn ti ṣe àkíyèsí rẹ̀, tàbí bí wọn kò yí òṣè. Olúwa sì fi orílẹ̀-èdè wọn nì sílẹ̀, lí àìlé wọn jáde kánkán, bẹ́ẹ̀ ni kò sì fi wọ́n lé Jóṣúà lọ́wọ́.